fi ń ṣílẹ̀kùn. Ìwọ lórin tí mò ń kọ. Iná ayé ò jẹ́ kó jó mi. Kí ni mo ní tí mo lè mú wá o? Mo wólẹ̀ mo yíyan o bàbá mi. Ọlọ́run mi láti inú oyún títí dàmọ́ wá o. Ìgbà mo wà lọ́mọwọ́ àwọn ọ̀tá gbà mí pé ikú ò pa mí. Èjìrẹ́ ọ̀rá kòrò délé olódì àwọn tí ò fẹ́ ò wáyé rárá. Ṣùgbọ́n bàbá sọ̀wọ́ oore rẹ̀ yìí ò làkàwé. Títí dọmọ irinṣẹ́ ó sọ̀wọ́ o. Omotayo Omolola títí ó fi wá dàgbàlagbà. Nígbà tí mo rò iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá púpọ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ayé kò gbà mọ́, ó fọ̀run ṣe bùgbé. Ọ̀run kò gbà mọ́, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ayé ò gbà mọ́ o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà mọ́ o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀, ìbànújẹ́ ìgbà kan. Èjìrẹ́ ó ti mú ẹ gbàgbé gbogbo rẹ̀, ìbànújẹ́ ìgbà kan. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa, ọba tí ó pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa, ọba tí ó pè tó ń jẹ́. ọba tó tóbi àrò. Ọlọ́run mi Elédùmarè, ọba rẹ̀ bí òsùn. Ètò orí ìta ni mo ṣe ń kí Elédùmarè torí Èjìrẹ́ Omotayo Omolola Akanke òkú ọdún òkú yèdú àṣẹ ìsàmọ́dún. Mo lọ́dún rẹ̀ ọdún ayọ̀ ní kọ́mọ̀tọ̀ ọwá nínú ọdún tuntun. Jẹ́rẹ́ bá fẹ́lẹ́dùmarè ọba aládé ògo, ọba tí ń pa tí ń jí. Ọba ènìyàn tẹ́nìyàn ń sábà nígbà gbogbo Èdùmarè ọba mi òkè. Àtàbàtúbú Elédùmarè ọba tó tẹ́lẹ̀lẹ̀ bí ẹni tẹ́ni. Alábẹ́nu àṣàyà kábíyèsí ọba tí ń wà tí ń jí. Mo súnmọ́ bàbá níwọ̀n ẹgbẹ̀je. Nítorí ìta ni mo ṣẹ̀ṣẹ̀ yìí náà o. Nítorí èlejì rẹ̀ ni ọba lágbádá iná o. Aláwọ̀ tẹ́lẹ̀ ọ̀run ọba láàfin àdáyébá. Mo ṣèbà fọ́bà láàfin àjọbọ. Ọba tí ń fọba ìjọba tí ń rọba lóye. Kábíyìn ò sí ọba tó nílé ayé kan rìn kése. Àtiwájú ogun lálọ, akẹ́yìn ogun lábọ̀, gbìngbìn nìkìn. Àwúwo ọmọ ṣe é gbé, alábẹ́nu àṣàṣì. Èjì pọ́tà bí ìkọyìngì. Torí ìta ni mo ṣe kí Elédùmarè báyìí ni. Mẹ̀bí nítorí Omotayo ni Omolola Akanke òkàrẹ̀ òkú ọdún òkú yèdú o. Ó dá sí tẹ̀bítẹ̀bí tààràtàrà tìdílé tọkọtọkọ. Ó ń dáàbòbò gbogbo wọn pátápátá. Ó ní rẹ́bámọ̀rẹ́bà lọ́wọ́ bàbá mi Àtàbàtúbú Elédùmarè ọba tí ń dì ní ọba tí ń gbani. Ọba tẹ́nìyàn sáyà nígbà gbogbo, ọba tó nílé ayé kan rìn kése. Ó yọ wádìí ilé Èjìrẹ́ ara sọkùn ẹ̀dùn gbórígi rètè. Ọ̀kan mo pè jìrọ̀ wọlé gan mi wá ọbẹ̀kìsì kàzà bẹ́sílẹ̀ alákìsà ló sọ wọ́n tó nígbà sọ. Èjìrẹ́ wọlé ilẹ̀kùn fáfá ó wá wọ̀ dẹ̀dẹ̀dẹ̀ ẹkùn dẹrù. Mo ní ìdẹ́ẹ̀dùn wẹ̀wẹ̀ pẹ́ tí ń gbórígi rètè nílé bàbá tó bí yín lọ́mọ. Ó sọ òrèjì rẹ̀ pèsè, àjẹ́ ọmọ òrèjì rẹ̀ pèsè. Gbogbo gini forí balẹ̀ fọmọ nínú rẹ̀. Àlùbárí
ìbàdàn ìbàdàn nílé olùyọ lẹ́níṣẹ́lú àwọn ọkọ rẹ̀ Akani Taiwo ni mo mi pè rí yẹn. ọmọ agbọ́ sásásásá ogun mọ̀mọ́ sá ni wọ́n. ọmọ agbọ́ yàyà ogun mọ̀ yẹ òkè gúlútú ni bàbá wọn fi bọ́ ọ̀sàbàrí. ìgbó sùúrù ni bàbá wọn fi bọ́ lógun màrìmà kọgun. ìbàdàn ló jọ ìbàdàn ló àjàyí ìbàdàn ló bíkúnlẹ̀ ìbàdàn ló ògún mọ́lá olódò ògbó kẹrìrì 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 lójú ogun òwò ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. òsọdún owó ọdún ọlá ọdún ìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀. mo ní ikú ló bá ń bẹ lọ́nà kó yà fún ọ èjìrí ara sókun àrùn ló bá ń bẹ lọ́nà kó yà fún ọ. mo ní ìbànújẹ́ ló bá ń bẹ lọ́nà kó yà fún ọ. ó wá dòrógbó ayé kó o wá gbó káká òbí kó wá bí ikú dànù lórí rẹ̀ àṣẹ ìsàmọ́dún ọdún owó. ìyá tiwa lóòlùwà mo kú gùgẹ̀ ẹ̀. ìyá fẹ́ yí dára àpínkẹ́ o àpínkí síláàkìsì ni mo mi pè rí yẹn. ọmọ rẹ ni ọmọ ayọ̀ ni ó ládùn kẹjàǹtà bá mi pè rí ìyá mi dáadáa. òun ló ń sọjọ́ bí lò ní kò ní rí banújẹ́ oníkàn. àpínkí sókàrẹ̀ láyé o àṣẹ ìsàmọ́dún fún ìyá tó bí ọlọ́mọ. màmá bá a fẹ́ wà mo kúkú pèrí rẹ̀ kó o gbó bí olúgbógbó tìrìgbò kó o gbó bí olúgbógbó tìrìgbò kó o gbó bí àwọn àgbà kan nílùú bàbá tó bí ọlọ́mọ ogbó títí wọ́n fowú sóńdé lọ́rùn. òwú wá yọ títí mẹ́bí lò kúdò kìíní àṣẹ ìsàmọ́dún ọdún bùkún ọdún ayọ̀ ọ̀gẹ̀dẹ̀ kí gbọ́dọ̀ kó báwọn rí ìnira Ọmọlọ́lá o Àkànkẹ́ ò ní báwọn rí ìbànújẹ́ oníwọ̀ dẹ̀dẹ̀rẹ̀ nínú ọdún tuntun. mẹ́bẹ́ wá dílé ìyá tó bí ọlọ́mọ Margaret wọnú ọ̀la ní ìṣe ìyá tó bí ọlọ́mọ abiyamọ ńlá bọ̀ jágbọ̀rọ̀ gbọ̀rọ̀jọ sí láyé mọ́ kọ́ lọ́wọ́ bọ̀ lọ́jọ́ òní bá mi ìdẹ̀lẹ̀ fún abiyamọ ńlá. ó yá mo rí bá lọ́wọ́ Olúṣọlá Solomon kí n ṣe bàbá tó bí ọlọ́mọ kọ́ lọ́njọ́ pẹ́pẹ́pẹ́ kó gbọ́ ní ilé ayé kó gbọ́ kan rìn kẹsẹ̀ kó má fọ́sán ọlọ́sọ̀rọ̀ olóru lọ́lọ́ba tó ṣẹ̀ dára wá sílé ayé. èjìrẹ́ wá dílé bàbá tó bí ọlọ́mọ ó wá dífẹ̀ oyè níbi ojúmọ́ tí ń mọ́ wá gbogbo àgbàlásáyé. ẹ̀yin lọ́mọ olódò kò tẹ́rẹ́rẹ́rẹ́ ẹ̀yin lọ́mọ olódò kò tàràrà odò tó sàn wẹ́rẹ́kẹ́ tó sàn wẹ́rẹ́kẹ́ ó wá dẹ́yìn kùlẹ̀ bàbá rẹ̀ níṣẹ́ ló dá bàtà onígẹ̀gẹ̀ ò gbọ́dọ̀ bù mú abàbàjẹ́ ò gbọ́dọ̀ bù wẹ́sẹ̀ ògèdè onísọ̀bọ̀ ó ní yóò mú mi odò náà gbẹ sọ̀bọ̀ ojú rẹ̀ wù mí ọmọ bọ́dí oníkọlà. ó kárẹ̀ láyé ó kú ọdún òkú yèdú àṣẹ ìsàmọ́dún. èjìrí ara sókun ẹ̀dùn tí ń gbórí igi rédèrèdè ọba ọmọ ní ọmọ náà ní wà rí ìbànújẹ́ onídẹ́bọ̀ wà rí dùnú rò nídìí bàjẹ́. òrékèlè wà obìnrin ni wọ́n obìnrin rọ̀ gbọ́dọ̀ mùsùlùmùsù ròdòròdò. bó o bá wọn ṣe gbọ́dún láyé ọdún kan ní ìgbà mẹ́rìndínlógún ọjọ́ kan láyé. dákunjẹ́ mi wá máa fi ìyẹn rẹ̀ lé ìyá tó bí mi lọ́mọ èmi lọ́mẹ̀ta bí ẹni takoto. ọmọ àgùn kẹ́tẹ́kẹ́tẹ́ rògbò máa gẹ̀sìn bò wọlé. táyé lóòlù Ọmọtọ́lá Ọmọlọ́lá Àkànkẹ́ ìgbà ọdún kan. ọlọ́run tó tóbi ọlọ́run bàbá àgbà ọlọ́run tó tóbi ọlọ́run bàbá àgbà ayé kò gbà mọ́ ó fọ̀run ṣe bùgbé ọ̀run kò gbà mọ́ ó fàyè ṣàpótí tìṣẹ́. ọlọ́run tó tóbi ọlọ́run bàbá àgbà ọlọ́run tó tóbi ọlọ́run bàbá àgbà ayé ò gbà mọ́ ó fọ̀run ṣe ibùgbé ọ̀run ò gbà mọ́ ó fàyè ṣàpótí tìṣẹ́. ọlọ́run tó tóbi ọlọ́run bàbá àgbà. ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀ ìbànújẹ́ ìgbà kan. èjìrẹ́ ó ti mú ẹ gbàgbé gbogbo rẹ̀ ìbànújẹ́ ìgbà kan. àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa ọba tí ó pè tó ń jẹ́. àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa ọba tí ó pè tó ń jẹ́.